Hello. Hello. Ẹ kálẹ́ mà. Ẹ káalẹ́ sà. Ṣé single mother ni mà? Single mother ni mí mà. Single mother ni mí sà. Kí lẹ fẹ́ mà? Mo ní ọkọ kan tẹ́lẹ̀, mo bímọ 3 fún. So mo kúrò ńbẹ̀ ìgbà tí ìyá rẹ̀ ní kó mọ kó bọ̀. Wọ́n á tán ní ọkọ mi, wọ́n á bímọ 2 fún. Ó wá ń bá àwọn òbí tí mo kọ́kọ́ bí yẹn, ó wá ń bá wọn jà. So kò wá ṣe dáadáa sí òun, ìwọ̀n àmọ̀ nǹkan tí mo lè ṣe. Ọ̀dọ̀ mo ti kúrò ńbẹ̀, mo ti wà nínú ilé ọ̀dọ̀ mi, bí mo ti kọ́lé kan. Mo wá ibẹ̀ ni mò ń gbé. Àwọn àtijọ́ ń sọ̀rọ̀ pé kíjà yẹn parí kí n padà sínú ilé. But ọmọ mi àkọ́bí yẹn ó wá lásìdẹ̀ǹt ọkùnrin yẹn oṣù àti ó tún bímọ wọ́n sọ operation fún ni. So kò tún ṣe dáadáa, kò kíkó ewu ọmọ gan sẹ̀. Mi wàá mọ nǹkan tí mo lè ṣe. Ṣé rí màá sọ gbólóhùn kan sìn? Àwa tá a jọkùnrin a lè mọ́ fẹ́ràn gbólóhùn yẹn tó, ṣùgbọ́n màá sọ òtítọ́ ọ̀rọ̀ ni kò ní kéèyàn mọ́ sọ òun. Ṣé rí single mother bó ti wulẹ̀ kó fẹ́ràn ọkùnrin tó pàdé, dandan ni kó fẹ́ràn ọmọ ẹ̀ ju ọkùnrin tó ṣe é pàdé lọ. Tó ti yé yín mà? Kódà kan fẹ́ já sí kànga kan sọ pé mú kan nínú ọkọ tó ṣẹ̀ fẹ́ tí ń forún ṣe tí ń fọrùn ṣe tí ń tọ́jú wa àtọmọ tó ń mú wá tí èṣù òun ló bí i. Mú kan nínú ọmọ tó gbé wá fọkùnrin yẹn àtẹ tí ó ṣẹ̀ fẹ́, ọmọ ẹ̀ náà ni ó mú. Ọmọ ẹ̀ ní single mother lálùbáríkà máa mú. Ọkùnrin tí ń forí ṣe tó ń fọrùn ṣe yẹn tí ó sọ ni pé bàbá alágbájá ẹ má bínú, ọmọ mi máa mú ẹ̀yẹ ẹja kànga ti yẹn tí ó sọ nìyẹn. Ìyẹn ó dẹ̀ nọ́mà, ó nọ́mà bẹ́ẹ̀. Ìwọ tó bá jọkùnrin tó fẹ́ single mother yóò nífẹ̀ẹ́ ọmọ ẹ̀ jù ẹ lọ. Àkọ́kọ́ nìyẹn. Ṣé wárẹ́lẹ̀ kejì ó dífá fún single mother tó jẹ́ wípé ọkọ tó fẹ́ kò fẹ́ràn ọmọ tó kó wá. Irúfẹ́ single mother bẹ́ẹ̀ ó ṣubú lórí ọ̀kadà ni o. Tó o sì dúró síbẹ̀, ọmọ tó o mú wá ẹ̀ẹ́jọ sọ́tẹ̀lẹ̀ kẹjọ ń rún pin. Ọkọ tó wá fẹ́ lọ́sàn-án gan yẹn ó wá ń gbógun ti àwọn ọmọ yẹn. Ẹ lọ́mọ lásídẹ̀ǹtì ń sìn kò kí ìkan bímọ àbí nǹkan ẹni kò kí yẹn náà. Ó wá ń bẹ̀ yín ń sìn, ẹ̀yin ti wà ní ilé tí ń tẹ́ ẹ kọ́. Ó wá ń bẹ̀ yín sìn pé kẹ̀síkí ni kẹ́ ẹ padà wá sínú ilé ọ̀dọ̀ ti tòun. Ẹ ló mà kọ́kàdì yín ti tàn ó tẹ̀lé mọ́ fún yín lówó kọ́kàdì. Arábìnrin tẹ bá nífẹ̀ẹ́ ara yín Ọlọ́run ní dá yín láàmú. Yàrá 2 yàrá 3 tẹ kọ́ Ọlọ́run fa àlùbáríkà sí. Ìwọ tó bá mọ̀ pé o lè fẹ́ràn ọmọ single mother tó o lè dàpọ̀ mọ́ ọmọ tọ́, kì bá dáa kó o fẹ́ obìnrin yẹn sílẹ̀. Wọ́n tún fi ìyà jẹ lẹ́lẹ́kejì, ìwọ náà ò ní rí yàhí nínú ayé. Wọ́n dòpò ẹni ẹlẹ́ni rú. A mọ̀ pé wọ́n kọ́ ló bí lótìtọ́. Sọ ni ìmọ̀ ẹ̀kọ́ náà ń jẹ́ lótìtọ́. Ṣùgbọ́n o ti rókò lóko okun kó tó lọ gbèpà síbẹ̀. Arábìnrin kì bá dáa kẹ́ jókòó ara yín jẹ́ sínú nǹkan, sínú ọlá àtòrè tí Ọlọ́run ṣe fún yín yẹn. Ní tèmi lè sọ tèmi nìyẹn o. O ò fẹ́ràn ọmọ tó mú wá. O dì sọ pé o fẹ́ràn ìyá.